ṣọ́dọ̀ yín ni àwọn ọ̀gbìn wà ní àwọ̀dọ̀ wọn. Ó ní sùúrù. Àṣà àpáta o. Olówó ojúlóògùn. Àpáta o. Olówó sí. Olóko bàdá àpáta sí kí ló fà àpáta sí. Ẹ ní rẹ́rì ọmọ jẹ. Àṣẹ. Ọ̀rọ̀ mi lẹ́ ń sọ mo sì bá yín bẹ́ẹ̀. Ọ̀dà àpáta. Ṣé bó ṣe sọ gẹ́lẹ́ náà ló ti jẹ ni? Kí ló dé tó ń ṣe báyìí? Àwọn ọmọ mi jíṣẹ́ iṣẹ́ tó rán sí mi lọ́jẹ́ torí ẹ̀ tí mo fi wá. Ro ọba mi láyé ni o, mo mú mi ayé ṣáájú rẹ̀. Èmi ẹ̀gbọ́n mi lọ jẹ́. Èmi sọ fún yín pé ẹ má gbé ìsàkọ́lẹ̀ dé à. Kí ni ọmọkùnrin fi mí pè? Ẹ ní rere ọmọ jẹ. Àṣẹ ẹ má ṣàṣẹ pátá. Kí ni kò dá ẹ̀gbọ́n mi. Ẹni sọrí rẹ. Kí ọ̀rọ̀ káàkiri kan kú bàbá mi. Wèrè ń bẹ ẹnu ẹ̀jẹ̀ yìí ni. Kẹ́lẹ́ ní ibú ni yìí ni. Apáta sọ fún ọ mo ti jẹ́ sí ọ ni. Bó lọ jẹ náà. Mo ọba mi láyé ni. Èmi ni bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ọ. Wọ́n gàràgàrà rẹ̀ ó pọ̀ ju o. Ẹ̀dùn ẹ̀yin ẹ̀sọ́ yìí. Bó ló ń jẹ sí mi rí. Baálé mi. Níwájú àwọn wo báwa la jù yín lọ bẹ́yìn lè jù wá lọ ó nù. Ọmọ ó ti kú bí ajá ṣe kú tó ń tòkóró ó ti kú bí àgùnmọ̀mọ́ ṣe kú tó ń ti rọ̀rọ̀ lọ́rùn. Ìbàrá Olódùmarè ọba títí mẹ́ọ̀bà dákẹ́dájọ́ ìwọ ló dáyé ìwọ ló dárùn ìwọ ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀. Jagunmọ́lú ti júbà kí bá ṣe ọmọdé ni mí wò láyà kẹfọ́jẹ́. Ìbà yìí tó dé kí n tó dé ìbà yìí tó dé kí n tó tẹ̀ nangana yaga. Ìbà alágẹmọ tẹrẹ onígbàṣẹ ìbà jagunmalẹ àwọn ọlọdẹ ọ̀nà ngana. Ìbà yẹn àgbàgbà mẹ́rìndínlógún tó tẹ̀ sórí ọkùnrin jalantọ adúlójú adúdẹnu alápàlẹ́dẹ onídòrí lóyún báyìí. Aláyìnrín rẹ̀ wá rè aláyìnrín rẹ̀ gángan rè náà délẹ̀. Ìpele ńkọ́. Ó ń bẹ́ẹ̀ Ilé wa ni gbogbo ẹ̀ jẹ́ báyìí. mẹ́sàn-án lọ́dún mẹ́ta ó jẹ́ ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ẹ má mú kankan kó bẹ́ẹ̀ ẹ tó yá wa. Ẹ bá mú bọ̀ ẹ ṣe wá ẹ jẹ́ báyìí fọ́ kù. Sórí ìyá wọn ìṣẹ́yìn ni wọ́n ti máa ń wá ni ẹ dákun ẹ̀yin náà bá mi lè. Nígbà tó jẹ́ pé mo ti ń bá iná jàǹbí látòórọ̀ ṣé wà tẹ́fẹ́ fi sọ́mọ lọ́mọ lọ́wọ́ rẹ̀. Ìyá wa èmi ń bẹ́lẹ̀. Ẹlẹ́rẹ̀ yìí. Yàwó ọ̀kẹ́ mẹ́rin lélẹ̀. Ọ̀kẹ́ mẹ́rin àrẹ èyí pọ̀ kó bá ní ìjọ mẹ́jọ àwọn àgbà ẹ ṣeun àtúnṣe o. Ẹ bá mi kó yìí ẹ bá mi kó yìí. Ìjà mélòó lẹ pé? Ẹ bá mi kó yìí oje ẹ bá kó yìí ẹ bó wá ní ẹ sábà ń kó ẹ ṣe sùn.
ìsákọ̀lẹ̀ yìí dà. ní nǹkan tó bá bọ̀ pọ̀ mi. Ní ìsákọ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣe rí mùgbẹ́mùgbẹ́ bí ẹ̀fọ́ etí dòyí èrí yín bàjẹ́. mo wo orílẹ̀ wọn n ò rí ìṣàkọlẹ̀ ọgbọ́n n ò rí o. ayé yìí ti dán ẹgbẹ́ ṣòfò ẹ̀yin ò ní ìṣàkọlẹ̀ ọ̀dà kí bàbá wa àpáta máa pàṣẹ kẹ́yìn sì máa rọ àṣẹ dànù ẹ̀rí bẹ́ẹ̀ ti ṣòfò ìwà tó báyìí ò níṣẹ́ lọ ẹ̀rí kú ó sì ti nílé tá a bá ti dé tá a bá ti ní nǹkan ìṣàkọlẹ̀ àkọ́bí wọn máa mú un ayé ò ní ìgbà tó sọ ọmọ ọlọ́mọ ní ọjọ́ ẹnu múso ẹjọ́ ọmọ ọlọ́mọ ní ọjọ́ ẹjọ́ èmi kọ́ ọmọ ọlọ́mọ tani mo ẹgbẹ́ mi ẹgbẹ́ mi ẹjọ́ ara ẹgbẹ́ mi. látòrí ọláìsẹ̀ bá a lọ́mọ ńlé ẹ ǹlẹ́ o tún ti dé bó ṣe máa ń dé. Alani látòórọ̀ tójúmọ́ ti mọ́ mo fẹ́ rányàn sẹ́yìn ọmọ ránṣẹ́ ilé kejì mọ́ ẹ̀sẹ̀ ń lọ ti pè yàn láti wá bá mi ṣiṣẹ́ láìsí pé mi ò lọ́mọ. èmi ò lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ o mọ̀ pé bó ṣe máa ń ṣe nù tó bá ti di pé o fẹ́ jẹun ó wálé mi ò lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ sọ́dọ̀ àwọn tó ti ń bọ̀ ọ̀hún ló padà sí ló ti lọ jẹun torí mi ò ṣẹ́nu. tí n bá ti pọ́sibí gbọ́ ọ̀dọ̀ àwọn Àlàní ibẹ̀ ni ó padà sí ọmọ ọlọ́mọ sí ọlọ́mọ. onínúure ọlọ́kọ̀ọ́rẹ́ ó mà káre o òṣè o tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà onínúure ọlọ́kọ̀ọ́rẹ́ ó mà káre o irú ẹ̀yin tá a máa ń fẹ́ nù lú iná nu wá dàkú èmi mọ̀ pé mọ̀kílà á kè mọ̀ ẹ sì kò tiẹ̀ léré eré ọmọ yìí ò wúlò fún ọ àmọ́ bí ṣe báwọn wúlò kó ṣe báwọn wúlò fún mi tí ó máa tẹ̀lé wa lọ ẹ̀já mi mú lọ. ayé rẹ ò ní ìbàjẹ́ kò wúlò fún ọ ó sì máa wúlò lágbàlá àtíá. dáadáa mú ma. ẹjọ́ ṣàánú mi ọkọ tuntun ni ẹ ṣàánú mi. ká ṣàánú rẹ ọ̀dà èmi bẹ́ẹ̀ béèrè kankan lọ́wọ́ rẹ ni ìsákọ̀lẹ̀ wà dà. bàbá ọkọ mi kì í ṣe pé mi ní ìsákọ̀lẹ̀ ó kàn jẹ́ pé ó di ọrùn kí n tó rí gbé wá ni. yóò tọrún sórí tábà pàjánàkú tákìwé ẹ̀ bólẹ̀ ọmọ ẹmọ kò ní rí ni kó sátìwó ti wò ó ṣùgbọ́n tó bá wá di ní ọrùn tó bá ti mú ìṣàkọlẹ̀ wá kó wá gbọmọ rẹ. ṣàánú mi bàbá ọkọ mi. ní sùúrù nínú ìlú yìí ẹ ń jẹ lọ́fẹ̀ẹ́ ẹ tún mu lọ́fẹ̀ẹ́ kódà gan ẹ tún wọṣọ ọ̀fẹ́ ẹ tún wá fẹ̀ tó èyí tó jẹ́ ti bàbá mi dùn wọ́n. aláìmoore ni wọ́n. tó o bá ṣe nàmọ̀nàmọ̀ yìí yan bá mu sọ. ṣàánú mi ẹjọ́ ṣàánú mi bàbá kọ mi ẹ ṣàánú mi ọmọ mi lẹ́yìn ẹ ṣàánú mi bàbá kọ mi ẹ ṣàánú mi. ẹni tí ò
àbórí ń ta yín. ẹ wo n kò lè yọ inú ọ̀rọ̀ yìí ni pé kẹ́ ẹ wọlé kẹ́ ẹ gbé ìṣàkọọ́lẹ̀ kẹ́ ẹ gbé fún wa kẹ́ ẹ gbé fún bàbá wa. ó bẹ̀rù lé omi ẹ̀yà tẹ̀lé tẹ̀lé. wọ́n fi ọ̀sìn lórí forí yín ẹ kú dànù alo jẹ kájà ń júlù olúwa mi pàṣẹ ẹ̀yìn ọgbà. alákòóbá lárábìnrin yó kò sí kankan nínú yàrá tó mú mi wọ̀ kò sí ìjàgbọ́lẹ̀ kankan nínú ilé. ẹ dákun ẹ wo torí elédùà tó bá dọ̀la ọgbà yín pé wá ẹ dákun. tó bá dọ̀la ẹ gbé ìṣàkọọ́lẹ̀ wá fún bàbá wa bí ẹ kò sí wàhálà wọ́n mi wò ó yá. Bàbá ní bí wọ́n ti tún fọ́ lórí ẹ̀ pa. Kẹ́ ẹ parẹ́ abẹ́ ti ya wèrè. Àpáta o. Ó lówó, ó nípò, ó tún lóògùn. Àpáta rorò. Olóko dà sí. Kẹ́ ẹ parẹ́. Tólókò bá dá àpáta sí kí ni ó máa pátá ṣe? Abẹ́ ti ya wèrè. Bàbá tí a ń pàṣẹ, ẹ̀yin ń ru àṣẹ. Ẹni a bá ti wọlé rẹ̀ tá a bá ti bọ̀ sàkọlẹ̀. Ẹ má kọ̀ bí i rẹ̀ àbí kí n mọ̀. Wọ́n pa yín dànù. Ẹ padà, ó yẹ padà. Ẹ padà, ayé yóò ní da. Kẹ́ ẹ parẹ́, àpáta o. Olówó, onípò, ojúlóògùn. Àpáta rorò. Olówó dá sí. Ẹ mú wọn tó. Ó yà lẹ́. Ẹ mú tó. Ayé yóò ta. Ẹ mú tó bá. mo wulẹ̀ já lọ jẹ́rù ká tó la délé apadà wọ́n ti ṣe tán ṣe ká mọ̀ lọ báyìí nígbà tí òkú ẹ̀ sì wà láwọn ọ̀rẹ́ wa. jáde owó orí ní gbeni tá a bá wọn tẹ̀pá ìlẹ̀kẹ̀ kíjokíjo ìjẹ́ orí ìlú la. kẹ́rù. èrò ọ̀fà ẹ wá bá wa láwùjọ. kẹ́rù. ọ̀sùnwó ń tọ́ wí kọ́ ọjà gbọ́. orí ẹ ló burú. kẹ́rù. Ó dá sọ tó sọ. ọ̀dà kò burú. kẹ́rù. òbíṣẹ́ tó mọ̀ nígbà tá a bá débẹ̀ àmọ̀ tán sọ. Olúwa mi ní wí fún yín lẹ̀ yìí o. Àpáta rorò. Olóko mi dá sí. pọmọ ẹ̀gbọ́n pọmọ àbúrò. Olóko mi bá wí ire. Pápátá mi bá wí ire. Bí òbí ire. Kí ló lóko bàbá ńlá bàbá yóò folúwa mi ṣe. ìyún ẹni tí ò gbé ṣàkọọ́lẹ̀ ránṣẹ́ sáàfin ìwé. Ẹ ń sinmi ni. Abẹ́ ìsìn èyí. àwọn gidi gan kú òun ọlọ́rìí máa mú. kéré o. ẹni tí ọba wa gba àkọ́bí rẹ̀ kúrò. Olúwa mi ní wí fún yín pé ẹ ń bá lọ́kọ tàbí láyà tàbí lójúlùmọ̀ lọ́dọ̀ ọ̀hún kó tètè gbé ṣàkọọ́lẹ̀ wá. wọ́n wá gbọ́mọ rẹ̀ àbí gbaya rẹ̀ àbí gbójúlùmọ̀ lọ́dọ̀ ọ̀hún. bí bẹ́ẹ̀ kọ́ onítọ̀hún ó di onílédèlẹ́rù nísàlẹ̀ erùpẹ̀ bọ́lá tí mò ń sọ òye yín onítọ̀hún ó di ní àkọlẹ̀bò lójijì.
ẹ wo olúwa mi ní wí fún yín o bó bá wù yín kẹ́ ẹ gbọ́ bó bá wù yín kẹ́ ẹ mọ́ gbọ́ ẹni tó bá kọ̀ tí ò wá gbaya rẹ̀ tàbí gbọ́kọ́ rẹ̀ tàbí gbọ́mọ rẹ̀ tàbí gbójúlùmọ̀ rẹ̀ lọ́dọ̀ olúwa mi àpáta ròró ló kó dá sí yóò di onílé lẹ́rù nísàlẹ̀ rúpẹ́. mo wíire àbí ìwíire òun olórí burúkú ló bá wù yẹn ni mo wíire bó wù yẹn ni mo wíire mo ti wí tẹnu mi iná. Tẹ́rí aláàgó ó ti lọ aago àbẹ́ẹ̀gbọ́ oníkàlùkù yín ní kẹ́ ẹ mú un tó sọ kẹ́ ẹ mú un lò àbẹ́ẹ̀gbọ́ bíbẹ́ ẹ̀kọ́ ẹrù ìkúlọ̀ ẹlẹ́jà ń tà. ṣé tí ọba ti wá ní nǹkan tí ó fi kí kó fẹ̀mí ẹ̀ kí ló kù. kò lè pa gbogbo wa tẹ́lẹ̀ kan kò lè pa wá tẹ́lẹ̀ kan. wàhálà onídìrí yóò lọ yàkàyàkà bí ọba jọ ọ̀la nílẹ̀ yóò kú kò ń jẹ́ àrùbá kókó láwọn ojú tí máa kó ojú tọ́lá ẹ̀jọ̀ bá nílò àwẹ̀ yìí. Ilé ló ṣẹlẹ̀ níbi tí mo rán yín. Lóògùn ọ̀fẹ́ bàbá àpáta burú olóko mọ̀ dá sí tó lóko bá dá pátá sí kí náà fà pátá sí. Ògiri bá dìgbò níyìn ẹ̀yin náà lẹ́ ń dà wá ọ̀pátá sì fi ń dà wá ò ní jábọ́. Ẹ bàbá ẹ wò ó bí wọn ní bálùjọ nù ní Olódùmarè ló mọ̀ o gbogbo àwọn èèyàn tilẹ̀kùn mọ́rí pínpín báyìí kò sẹ́ni ó jáde. Bóró ni béèyàn ni nínú àmọ́ wọ́n ní ìlú kan gbogbo ebe ni ọba jáde láàrin ìsàkọlẹ̀ gbàlá rẹ̀ bàbá bá a ṣe lọ́lọ́ bọ́. Ó ṣe rí ní olúwa mi. Èmi ọmọ kú erin ayé erin ikú erin á dàbí ilé ayé ẹ̀fọ́ á dàbí òkè ẹ̀rí kó lórí ikú ni bẹ́ẹ̀ ni bàtà tádìẹ bá bọ̀ iná ni ó bọ odò tó bá gbé gímbù odò náà ò ní fara rẹ̀ sàn. Mọ́ra yín sẹ́ ẹ̀ rí sẹ́jẹ́ ẹ sì ń bọ̀ lọ́dẹ̀ ẹ dúró ná ẹ mà pé tẹ́tí ń bára yín bí ìgbà tó bàbá rán ní sẹ́ni ọba wa rán yín sẹ́ odò ọba kú ẹ jẹ́sẹ̀ mi ẹ sì fẹ́ràn odò ọba ayé yín ṣe tán tí ọba dé báyìí. Ẹ̀yin bàbá èmi màá fẹ́ mú bá bí àbámọ̀ ní gbogbo bá a ti ń jáde yìí láàrin nǹkan kan mú bọ̀ bóyá tẹ bá ń tẹ̀lé wọn jáde àwọn èèyàn ó sì tún máa bẹ̀rù yín gbogbo ohun tá a rí mú bọ̀ tẹ́lẹ̀ á lè máa rí ikó bọ̀ àbá mi nù bàbá o àbá mi nù o. Ṣé rí i pé àbádé máa kó dànù wí kálábàdà. Bẹ́ẹ̀ni ló kọ bẹ́ẹ̀. Anífàlájì ọmọ ẹkún kirikiri ẹsẹ ọmọ sẹ́yìn. Ìwọ àtẹ́lẹwọ́ rẹ owó sí náà sí mi lọ́ọ̀kan tó máa wà. Ọwọ́ mi ò ọwọ́ mi ò. Ọ̀rọ̀ mọ́ sọ́kò. Ọ̀rọ̀ mọ́ sọ́kò. Wọ́n ní tó mú lọ́wọ́ ìwọ̀n sọ. Wọ́n ní tó mú lọ́wọ́ ìwọ̀n sọ. Ọjọ́ kọjọ́ ti máa rán yín sẹ́. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá jẹ́sẹ̀ mi. Gbogbo yín pátápátá lẹ́ tó bẹ́lẹ̀. Nínú kí jẹ́ máa wọlé lọ́ọ̀kẹ́ báyìí kẹ́ ẹ mọ́ tẹ̀lé. Kẹ́ ẹ máa wọ̀nà báyìí kẹ́ ẹ mọ́ tọ̀nà. Kí n jẹ́ tó koròkò kẹ́ ẹ gbàgbẹ́ bó koròkò tó kẹ́ ẹ dẹni àkọlẹ̀ gbójọ́ náà. Èmi mọ sọ bẹ́ẹ̀. Àpáta mọ́ bínú wọn lọ́wọ́ ẹbọ ńlẹ̀ o. Tèmi bàbá jẹ́. Ọ̀rẹ́ mi ò ṣe o, mo mọ̀ lóore o. Ẹ dúpẹ́ ara ẹni tí bàbá ṣe é fún ẹ táwọn ni kí n ṣe é fún.
ó ṣe gan ni o kò ní jẹ́ àrímọ fún èmi àti rẹ o. ìbẹ̀rù tó jẹ́ kí n tó jẹ́ ìbẹ̀rù ó jẹ́ kí n tó tẹ̀. ẹ lẹ́lẹ́ o. ẹ lẹ́ o. apẹ̀tẹ̀. ìyá ọkọ mi. alágẹ̀mọ̀ tẹ́lẹ̀ onígbàjọ́ ìbá jagun aláwọ̀ lọ́lọ́bí ọ̀run náà. ebi wọn náà mọ̀ wá àpáta gbogbo ibi tó bá lè bá ń wá sí dákun bá ń wá nǹkan kan kí n tiẹ̀ mọ̀ gbà káàkiri kí n fi rí nǹkan fi gbà mọ́ mi lẹ̀. mẹbí wọn náà wọnú ilé ó sì rí pé kò sí nǹkan kan nù ilé èyí tó wà náà ni mo gbé fún ìyá àpèkẹ́ kó gbé lọ́sìn sí ó mọ̀ pé mi ń sẹ́ni bá òun ṣé wàá ní ìní fún ọ ni. kò búrò. ó wá dúró fójò. òjò sí ìmọ̀ bí tọmọ mi wà sí ìmọ̀ tọ́jú rẹ̀ rí. ẹlẹ́dẹ̀ wà ó wá ṣàánú o. Balẹ̀ mi. Kì í ṣe. Ní mò ń sókùnkùn lójú mi. Kí ni sókùn lójú? Àtinúṣòro, àwọlé alára, àtẹ̀yìnṣòro, àwọlé alára, ọ̀múnúmùnú yẹ. Ó yẹ ẹ lọ́wọ́ wá ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo wá kébà ìkẹ́ ìdílé kẹ́ dábì lóhùn. Ẹ làárọ̀ mi ní bàtà ń kẹ́ ló tún fẹ́. Balẹ̀ mi, ìmọ̀ ń dúdú ni ìrìn. Ẹyin ń dúdú lójú rẹ̀. Ìrìn kọ̀ọ̀kan, ìdúdú lójú mi ni ìrìn. Kí ló ń wò tí ń dúdú lójú ẹ̀? Wọ́n ní kinní kan dánú gbó tí ń dún mọ̀wúrú mọ̀wúrú. Bí ọba panijẹ kọ́ panijẹ. Bí ọba ní panijẹ ká ké mọ́ kó yé dún mọ̀wúrú mọ̀wúrú mọ́. Àwa ní owó orí. O ṣàwòdà ń ti karo. O ṣe kólógì ní bá gòkè àjà tójú ẹ̀ tó létí tó kó. O rí kankan. Ìrìn kọ̀ọ̀kan. Èrè ọlá ò rí kankan. Ìrìn kọ̀ọ̀kan. Balẹ̀ mi. Fún mi padà tẹ̀yìn wojú mi lẹ́nu. Àmọ́ ó yẹ kí baálé mi lè mọ̀ pé èmi sáà ni mo ti mọ̀. Baálé mi àfi kí n rí o. àwọn kò wáyé ọ ó ṣe mo mọ lóore àbúrò ìwọ náà ní fojú sunkún ọmọ o ṣé mo dúpẹ́ wo mọ́ lóore o ṣe ọlọ́run kò wáyé ọ àmì tètè tẹ lọ ṣé ọ̀rẹ́ mi ọlọ́run kò wáyé ọ gbogbo wàhálà nílé ọlọ́run kò wáyé ọ níwọ̀n ọ̀rẹ́ mi. àìkú ti ṣe bá ní ọ̀rọ̀ nílé tíá. pé kí wọ́n fara ṣoko jagun mólú ti dé o. Jagun mólú dé, jagun mólú bọ̀, jagun mólú dé. ẹ wo ṣe ti wá rí báyìí àwọn ẹgbẹ́ yín tó ṣàìgbọràn àwọn ló ti dẹni ẹbọra ń bàjẹ́ wọn yìí o tẹ́ ẹ bá tún lé ayé yín wá ẹ mọ̀ wípé tí ẹni tó jù ní lọ tó lórí bá ń pàṣẹ ọmọ ẹrú kì í kó dànù. ẹ wo gbogbo yín orí yín tó burú ó ti burú délẹ̀ lẹ́ báyìí ẹ ti forí ẹwà yín fún gbàgede. lónìí ìlẹ́rẹ̀ yín ló wà lọ ọ̀rẹ́ wa níṣẹ́ ò bá ti pẹ́ ni. òkú yóò ṣe ìdájọ́ rẹ̀ adúlọ́dún ni ó gbọ́ tá a pọ̀ gùn adúlọ́dún tó ọmọ òkìkí ẹ̀fọ́ ojú ọ̀run òní burúkú tó mọ̀ lè fẹ́lẹ̀ lẹ̀ lábẹ́nú awara wù ojú ọ̀run ọ̀gbọ́dọ̀ wú koríko ọ̀nà ìgbàlẹ̀ ìyákùkù Viva! Akani! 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 Kinto enangana yaga. Ibala ke mote ibata ibala. Oguye. Mama baba. Ibanya baba nani no kutabe kuyo
Àfẹ̀mí lónìí o. Àfẹ̀mí Jákúmọ́lú ọmọ Àbẹ̀kẹ́ nítorí tí àfẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ tó fi sí àkàrọ̀. Àfẹ̀mí làgbóṣe tó fi sí ẹ̀kọ́tù. Àfẹ̀mí kékeré ṣe bẹ́ẹ̀ tó fi sí ẹ̀já fún. Àfẹ̀mí onídẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ ó sì yẹ ẹ̀bẹ̀ gbọ́. Àfẹ̀mí kì í ṣọmọ ẹlòmíì. Ó yá ẹ wọnú ara mi padà. Ìbára Olódùmarè ọba títí mẹ́ọ̀bá dákẹ́dájọ́ ìwọ ló dáyé ìwọ ló dárùn ìwọ ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí. Jákúmọ́lú ti júbà kí bá ṣe ọmọdé ni mí wò láyà kẹfọ́jẹ́. Ògún padà Ògún pa ó dàbà Ògún ti pa ọbẹ̀ sọ ẹ wá gbà mí ẹni tí mo yìnbọn sí nìsín ìdá. Mo dáná ẹran wá dà ẹ wá gbà mí ẹni tí mo nàbọ sí. Kí ni tí ń ṣẹlẹ̀ gan-an nínú igbó yìí? Òní ló péjọ kẹta. Kí n máa sọ fún ìyàwó mi báyìí o. Ní wàárọ̀ kan pa ni ó tiẹ̀ sú mi gan ó sú mi ìrora rẹ̀ ju díẹ̀. Jákúmọ́lú ń bọ̀ mo ní gbòòrò méje onílé àwọn pápá. Ọmọ amúgìrì rogun ọlọ́jà kò sókè. Kí ló tẹ̀ máa ń ṣe ìyọ̀dẹ̀ yìí ná? Bí gbogbogbò yìí ṣe tó, ìkápá mi ló wà. Èmi sì ni wọ́n ní gbogbo ẹranko tó wà ń bẹ̀. Kí n tó dàdú mi, àfírá. Mọ̀dánù. Gèlè ńlá ní bọ́lá ṣe jù ọlọ́tẹ̀. Ọmọ àtìwà ọmọ ojú ewé. Amúkìrì ogun. Jákúmọ́lú kò kì í ṣe mímì bí abẹ́rẹ́. Ọmọ olùkẹ́sìrò. Ọmọ balẹ̀. Ọmọ àjàgàjìgì. Ọmọ igi gbogbo kìkì oògùn. Kò ṣe mímì bí abẹ́rẹ́. Ayọ̀dẹ. Ìwọ ń ṣètò lọ́wọ́ ni. Ìwọ tí ẹ bí wípé bóun mo ṣe wọlé báyìí. Ó bẹ́ẹ̀ ti gbé síbi tẹ́ ẹ mọ́ ń gbé sí mi. Ó ti mọ̀ pé ẹran tí ń bàtà ni mo máa gbé bẹ̀ wọ́n. Èyí tá a bá jẹ mo máa rù wálé ni. Ọwọ́ ọ̀dọ́ o nǹkan ṣe lóko o. Mo pò òyì títí
ìrẹ́ran o mo yí kọ́ ọ̀tún mo yí kọ́ òsì ìrẹ́ran o máa wò pé irú kí ló ṣubú tẹ̀mí mo bá wò pé kíní ti fẹ́ mọ di lemọ́lemọ́ o mo wá wò pé ó yẹ kí n dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi o bí mo ṣe pawọ́dà báwọn bàbá mi ṣe ń pawọ́dà nígbà tí ó fi tó ṣẹ́jú mi mélòó mo bá rẹ̀ràn ní bá ń bọ̀ ní tọ́ mi bọ̀ ó bá gbé bọ̀ mi ògùn bá ń pa bí mo ṣe yìí sí gáà iná mú mo bá ní sáré lọ bẹ̀ kí n lọ gbé ẹran ìbá rẹ̀ràn ẹran kò rá máa gbẹ ọwọ́ adójú ẹ̀ báyìí wọ́n bá lọ fìdí lélẹ̀ pé kí n rẹ ju díẹ̀ òun bá gbé mi lọ. ìgbóòórùn rà mí lọ atẹ́gùn ọ̀fẹ́ wá yíí wọ́n bá lajú nílajú tí ń lajú mo rí nǹkan àrà mo rí nǹkan mẹ́rìírí wọ́n bá rí kojọ́ wíní kojú èèyàn torí kú ń tá báyìí lọ́ bá gbé ẹran lọ́ bá ní gbà ẹran tí mo pa ní kí n lọ sí kojú ọmọ rí bí gbogbo ara lóògùn rẹ̀ bó bá mẹ́rẹ̀ ó di láì sórí ẹsẹ̀ mi báyìí ìṣe ní kàn mí papọ̀ kó di gbìrìgbìrì wá wọ̀ elédùn àmọ́mọ́ tí ì pa mí fún ìyàwó mi báyìí ìwọ náà ní tí ì fẹ́ sunkún mi báyìí bí mo ṣe ń bọ̀ lẹ́nu o. ará àdúgbò ẹ̀ wá gbà mí ni ẹ gbà mí ẹ̀rà mi kalẹ̀ baálé mi ọjọ́ mẹ́ta lẹ ti lọ sínú ìgbẹ́ ẹ̀ràn gbé wálé láti bí oṣù mẹ́ta ńlẹ̀ láti yanran kányìn lórí ayanran yìí ẹ wálé rí ẹbọra kan tó gbẹran dání àti ẹbọra àtẹrán ẹ ṣe máa gbé ìbọn lé. baálé mi ṣọdẹ ni yín àbọ̀dẹ ọdẹ ni ò kì í ṣọdẹ ọdẹ ni ẹ ọdẹ ni ẹ ò kì í ṣọdẹ. èmi. olẹ́bọra gbẹran fún ẹ àtẹbọra àtẹrán tó yẹ kó máa gbé bọ̀ mí. èmi lọdẹ èmi akíkanjú ọdẹ èmi ti wá jẹ́ ọdẹ báyìí mo ti dòpònú ọdẹ mo ti di arìndín ọdẹ àbí lójú ẹ tòótọ́ lọ́rọ̀ àwọn àgbàlagbà tí wọ́n ní bákan náà lẹ́yìn obìnrin ẹ mọ́mọ́ jẹ rí ẹ dúpẹ́ tànà àbó ò rí nǹkan. ṣé dáyìn kan fún ọ ọdẹ tó rè gbẹ́ tí ò mẹ́ràn ọbọ yóò jọ̀rún lápá ń ṣága ọbẹ̀. ó yé mi ó yé mi ajẹ́pẹ̀ nǹkan kan náà ní gbogbo ẹ̀yin obìnrin nu ẹ mọ́mọ́ jẹ rí àbí ẹ mọ́mọ́ jẹ rí àbí mo pàlù fún ọ ó rí mi wò mí ìran ẹ̀yìn ọdẹ wù mí. ó bá mi. ẹ bọ́tà mi ilẹ̀ ìbòǹkóhùn mi látàárọ̀ dákun bá ń wá gàárì pẹ̀lú omi ìbí rẹ̀ gbẹ. wọ́n bá bí bàbá ẹ̀ dá wọlé yẹ kó bu gàrí jáde. tí wọ́n bá bí yàrá ìjà rẹ̀ dá ìwọ mọ̀ bá ń bu gàrí. wọ́n bá bí bàbá rẹ̀ dá wọlé kó bu gàrí jáde ìṣòro ilé fún mi. wo ẹ̀rí ìrìn ọ̀pá mi kó tí mo ti ṣe pọ̀ sórí ìgbẹ́ tá padà lọ yìí àjọwọ́ gbó lọ ni. wọ́n àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ lẹ́jọ́ wọ gbó. àjọwọ́ gbó ni màá tí ọ̀wájú báyìí ó wọ gbó lọ báyìí kémi ò tó tẹ̀lé ọ ìwọ rádaràdà. ìjẹkújẹ ẹran ti mú ọ lẹ́nu yóò jó lóṣè yóò jọ kẹrẹ yóò jẹ ọ̀yà ọmọ lẹ́nu ó ṣẹ̀kẹ̀ kùsìkùsì ó lò sí àjọ mú nǹkan lẹ̀. ìbára Olódùmarè ọba títí mẹ́ọ̀bà dákẹ́dájọ́ ìwọ ló dáyé ìwọ ló dárùn ìwọ ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀. Jagunmọ́lú ti júbà kí bá ṣe ọmọdé ni mi wò láyà kẹfọ́jẹ́. òṣèkèrè o èrò kèrè o ẹ̀mí roko ẹ̀mí rodò ẹ̀ sáré wá ẹ̀ wá wáyò èrè òkè. òṣèkèrè o èrò kèrè o ẹ̀mí roko ẹ̀mí rodò ẹ̀ sáré wá ẹ̀ wá wáyò èrè òkè. Ẹ̀mí Jákúlù, ọmọ àbẹ̀kẹ́, àtàwẹ̀rẹ̀, kò ṣe fi jà lọ, àjálá, ọ̀dẹ̀kù dídí, ààyè, wí, àjàkálàṣà, ọjọ́ ọ̀pọ̀mọ́lẹ̀, ọjọ́ ọ̀pọ̀mọ́lẹ̀, ọjọ́ ọ̀pọ̀mọ́lẹ̀.
ẹ wò ẹ má bínú pé kéré ọjọ́ òyá ni o ọjà tí òyá ni o ẹ má bínú ẹ wá máa gbọ́ ẹ wá máa gbọ́ jẹ́rìí tẹ́ ẹ bá padà wá ń gbà mí ibà yìí kìí ti tóbi yóò gbò báyìí yóò wà pọ̀ ẹ tí ó pọ̀ àpò lè yọ ọ́ ọkẹ́ bọ́ọ̀bẹ̀ ń kó o ká sọ bíi mẹ́fà ó ṣe dáadáa. Bàbá ọkọ mi ní sùúrù wá sí ọ̀rẹ́ kó náwó fún mi. Ẹ̀yin ọmọ àpáta kọ yìí. Àpáta rorò. Olóko dá sí. Olóko bá dá. Òtí ojú ọmọ pátá yìí. Kí ni ìpàdé ọlọ́jà tó wà? Kí ló kàn yín pẹ̀lú ọjà yìí wíwá? Ẹ wo ẹ kọjá yẹn yín o. Èmi lọ́nà bá sí ọmọ àlè ni ọ́. Ìwọ yìí ọmọ àlè ni ọ́. Ẹ wo bí láyé yín ẹ sọ fún bàbá yín àpáta ẹ wo mo dá yín ṣáájú rẹ bó tilẹ̀ jẹ́ pé àjọ lẹ́tọ̀ọ́ lórí ilẹ̀ yìí ṣùgbọ́n èmi lẹ̀gbọ́n rẹ̀ mo ṣáájú rẹ̀ wálé ayé kí ló ń wò lọ́run tó fi sùn sọ́hùn tí mo ṣáájú rẹ̀ wá ó yá bí mo ṣe ń pàṣẹ fún yín ẹ kọ́kọ́ máa dá aṣọ ìpadà. Bàbá o wọ́n pe owó lọ́wọ́ mi o wọ́n tún pe owó lọ́wọ́ mi ẹ̀. ó dà padà ó yá ẹ dá sọ padà. dá sọ padà. ẹ̀yin lẹ́ni ń dá padà. ọmọ àlè ó bì owó ńkọ́ owó ńkọ́ ẹ ló padà ẹ wá wò ẹ sọ fún bàbá yín ẹ gbọ́ mi àpáta yín tẹ ló lè koko tẹ ló lè kó dà sí ìdọ̀bálẹ̀ mi rè o ẹ gbọ́ mi láyé yín ni mo sọ ẹ má tó dórí ilẹ̀ yìí mọ́ ẹ má dọjà yìí mọ́ o lẹ́jọ́ ẹ bá tó dọjà yìí gẹ́gẹ́dẹ́ gbiná mọ́ yín lọ́wọ́ ẹ lé mi Àlàbí ọmọ ní yomi dẹ́lí mi mo sọ bẹ́ẹ̀ ẹnì kankan yín gbọ́dọ̀ já fẹ́tẹ̀sẹ̀ lè nínú ọjà yìí mọ́ bẹ́ẹ̀ ẹ má bínú o bàbá ebi ẹni ká mọ̀dọ̀jà yìí mọ́. bẹ́ẹ̀ ni mo sọ. ká sì wí fún bàbá wa àpáta pé ẹni á mọ̀dọ̀jà yìí mọ́. bẹ́ẹ̀ a bá tó ètò ọjà yìí. ẹ pa wá ni o ẹni rẹ ní sẹ́la sí bẹ́ẹ̀rù. àdéhùn ẹni lájẹ. ẹgbẹ́ láyé eyín ẹ gbẹ̀rù lọ́jà yìí. ẹ ó sì wá lè tó yìí. torí ìjọba ìjọba yẹn kú.
ẹjọ́ ọjà ẹbí ká má dọjà yìí mọ́. ẹ̀yin ará ọjà. ẹ wò mí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàkóso ọjà yìí ẹ máa ṣàkóso ọjà yín lọ o ẹ̀tọ́ tẹ́ ẹ bá mọ̀ kó tọ́ sí mi Àlàbí Olùsáyà ìyẹn gbé wá fún mi tí yín náà kẹ́ ẹ mú kiri ẹ sì rí èrè jẹ lọ́jà yìí. ẹ wo akóbára yóò ní kóbá yín o àwọn olè rẹ́dẹ̀rẹ́dẹ̀ yìí wọ́n ní dé sọ yín o tó bá ti dé ẹ pariwo lé wọn sí ẹ ní ẹ̀mí Àlàbí Olùsáyà mo sọ bẹ́ẹ̀. bàbá tó bá dé pẹ̀lú ipa wọn àti ìbọn tó bá fẹ́ ti pa gbó lọ wa ń kọ́. tó bá ti wá dé ẹnikẹ́ni kan náà sẹ́pẹ̀ mí ẹ̀mí Àlàbí Olùsáyà mo lè ti yín lẹ̀ ọtí ẹ̀dá àbáwọn kára ó le èmi náà ó ti sẹ́fún gbogbo àwọn obìnrin lọ́jà ìjì ọmọ pé kọ́mọ̀fẹ́ nìkan kan lówó máa pátá ò ní gbowó lọ́jà yìí. kò ní gbà bàbá ẹ mọ̀ nájà yìí wá dábẹ́. ẹ bá wọlé ẹ kọ ọjà yóò bẹ pẹ mo fẹ́ràn àwọn ọmọ Aláwo Aláwo sọmọ kórì rẹ ti kó o ti fẹ́ràn obìnrin tí ọ ti tara nù. mo fẹ́ràn obìnrin. mo ti lọ ń wò ní ọmọ. káàró ó lè o bàbá wa la bẹ̀rẹ̀ o. olúwa mi olúwa mi o olúwa yé olúwa mi o ẹ̀ náà lè jò ta. káàró ó lè bàbá gẹ́gẹ́ bí ẹ ti bá wa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ bá wa sọ nípa ọ̀rọ̀ ìṣàkọọ́lẹ̀ tí wà la gbé wá ọdún yìí èmi àti ìkejì mi àwa méjèèjì. yìí ń túmọ̀ sí pé èrè oko tí èyí tẹ́ gbé wá fèmí rè yóò dáa fún ẹ sórí rẹ àwọn tó kù yín wá ń kọ́. bàbá gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lọ́dọọdún ọ̀dọ̀ yín náà la máa ń gbé ìṣàkọọ́lẹ̀ wa ṣàdédé ni mo rí bàbá wa Àpáta tí wọ́n ní pé ká má gbé ìṣàkọọ́lẹ̀ yẹn wá síbí gbọ́dọ̀ wọn ni ká máa gbé ìṣàkọọ́lẹ̀ wa ọ̀rọ̀ yìí wá rú mi lójú ṣọ́dọ̀ yín ni a máa gbé wá ní àwọ̀dọ̀ wọn. ó ní sórí rẹ. àṣà Àpáta o olówó olówó ojúlóògùn Àpáta o olówó lọ sí. olùkọ́ bá dá Àpáta sí kí ló fẹ́ Àpáta sí. ẹ ní rẹ́rì ọmọ jẹ. àṣẹ. ọ̀rọ̀ mi lẹ́ ń sọ mo sì bá yín bẹ́ẹ̀ ọ̀dà. Àpáta ṣé bó ṣe sọ gẹ́lẹ́ náà ló ṣe jẹ́ ni kí ló dé tó ń ṣe báyìí. àwọn ọmọ mi ti iṣẹ́ tó rán sí mi lọ́jẹ́ torí ẹ̀ tí mo fi wá. ro ọba mi láyé ni o mo mú mi ayé ṣáájú rẹ. èmi ẹ̀gbọ́n mi lọ jẹ́. èmi sọ fún yín pé ẹ má gbé ìṣàkọọ́lẹ̀ dé à. ẹ̀rù kí ni ọmọ mi fi mí pè ẹ ní rere ọmọ jẹ. àṣẹ ẹ má ṣàṣẹ Àpáta. kí ni kò rẹ ẹ̀gbọ́n mi. ẹ ní sọrí rẹ. aláwọ̀ yà wọn lọ fẹ́ ẹja. kí wọn lọ káàkiri kan kú bàbá mi. wèrè ń bẹ ní ẹ̀jẹ̀ yìí kẹlẹ́ ní ibú nìyí. Àpáta sọ fún ẹ mo ṣe jẹ́ sí ọ ni. bó o lọ jẹ náà. mo ọba mi láyé ni èmi ni bẹ́ẹ̀ ni ẹgbọ́n ni mo jẹ́ sí ọ. wọ́n gàràgàrà rẹ ó pọ̀ ju o. ẹ̀dùn ẹ̀yin ẹ̀ sọ yìí. bó o ló ń jẹ sí mi. Baálé mi! Baálé mi! Baálé mi! lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o ẹ ń bá ní kíláàsì lásì. bẹ́ẹ̀ ni mo sí wọn. alágbára ọmọ tí wàá rún mojú ewé o. májèlé ńlá ní bọ́lá ṣe jù ọ lọ́tẹ̀. ó ń bọ̀ ọmọ àti wàá rún mojú ewé. amúkìrì ogun jagun mọ́lúkẹ́ kò sí ṣe mímì bí abẹ́rẹ́. ọmọ olùkẹ́sìrò ọmọ balẹ̀ ọmọ àjàgàjìgì ọmọ igi gbóná kìkì oògùn kò ṣe é rìn bí abẹ́rẹ́ o fóṣìkà. ọmọ ọdún rẹ. sílẹ̀. níwájú àwọn wo
báwa la jù yín lọ bẹ́yìn lẹ jù wá lọ ó nù síngolo ọmọ kú ó ti kú bí ajá ṣekú tó ń tògóró ó ti kú bí àgbòmọ̀mọ́ ṣekú tó ń ti rọ̀rọ̀ lọ́rùn. èrè tèmi lélẹ̀. pé kí wọ́n fara sọ́kò jagun bólú ti dé o. kékeré lẹ́dọ̀ ẹkùn bó kanú ẹrún lẹ̀rọ̀. gbára ọmọ ti wà rúkú. ǹlẹ́ o ọmọ èmi ó ti tó jẹ́ mẹ́ta tó ti wà láàrin wa àmọ́ ní báyìí Jagunmólú yóò sì mọ̀ jẹ́ àǹfààní wà fún ẹ láti lọ sí àárín àwọn ọmọ ènìyàn àti láti padà sáàrin wa títí tá ò fi yàǹda rẹ nítorí ìwà ọmọ ènìyàn kò bá tiwa mu. ọmọ balẹ̀ ọmọ àjàgàjìgì ọmọ igi gbogbo kìkì oògùn kò ṣe é rìn bí abẹ́rẹ́ òpósí ọmọ àjẹgbọ̀n wà sóògùn ó lọ yọdún òun òrèlé mọ́ Jagunmólú òsì kàkópa lọ́wọ́ kìlú kò ti bá tún jẹ́. àfẹ̀mí lágbèsè tó ìfìyà káró àfẹ̀mí yàtúkọ́ ṣe tó ìfìyà. òtúrá lórúkọ ayé ọ̀ṣẹ̀túrá lórúkọ àwọn ìyá mi ẹlẹ́yẹ bẹ́tàlú kòtò làárọ̀ mi ní bàtà ń gé lótú fẹ̀ ojú mi ò lè jà mí níyàn bá lè mi mo rí nǹkan àmọ́ ṣe rí ohun tí mo wá rí mo rí àwọn ọmọ ogun tó pọ̀ rẹpẹtẹ àwọn ọmọ ogun yìí pọ̀ débi pé àmọ́ mo wá rí ọmọ kékeré jẹ́ pínlẹ̀ kan. ẹ̀jẹ̀ ìwọ́rí na nínú kòkò jẹ̀gbọ́n tí ẹgbẹ́ mi pọ̀ tẹ̀lẹ̀ ìtú kí wá lọ wá. Oyè mi àjẹ́ ayé òní jẹwékewé wóró jẹgẹ làjà kẹlẹ́sì ọgbà bí irin bá ti wọ náà irin nítorí rọ oko lóhun kànàkànà já kànàkànà já pẹ̀tẹ́pẹ̀tẹ́ ní ìjà mi bá tójú rẹ̀ sẹ́ olúwa rẹ̀ ó mórí wọgbó dájúdájú bí wùdí bí ọba. bí a bá gbéṣẹ́ àkúràn sí mi sọ fún wọn kó lè jẹ́ èmi mo sọ bẹ́ẹ̀ èmi tẹ́ bá bá mi lójú oorun ikú lẹ rí tẹ́ bá pàdé mi lálàjà ẹ kẹjẹgbọn èmi ò jò lá lórí ejò tí mo dẹ́wù gẹdú lọ́rọ̀ ejò ẹ lọ tẹfẹtẹfẹ èmi mo sọ bẹ́ẹ̀ ìwọ fẹ́ gbàbọ̀dé fún mi ẹjọ́ ń yẹ lẹ́nu mi ẹjọ́ tẹnu rẹ pọ̀ bí àdán ètú tí bàbá rẹ bá fẹ́ pa mo fẹ́ mọ̀. bí ọlá bá ń ta ò mọ̀ bí yóò dọjà lọ́la ẹnìkan ò mọ̀ bí kò ní dọjà lọ́la ẹnìkan ò mọ̀ èmi lèmi jó tìgí ní tìgí níwájú ta bàbá mi kó má bàa rú gbẹ́gi adífá fún Ọ̀rúnmìlà tí bàbá rẹ̀ fi ilẹ̀ láti kékeré jòjòló Ọ̀rúnmìlà lẹ́ ó sìn wọ́n láwọn ò ní sìn bàbá nírọ̀lẹ́ fi pa èké lẹ́ fi ṣe ẹ ó sì sìn ẹ ó forí sìn bí ọmọ eku ṣe ń forí lagbó Ọ̀rúnmìlà lẹ́ ó sìn wọ́n láwọn ò ní sìn bàbá nírọ̀lẹ́ fi pa èké lẹ́ fi ṣe ẹ ó sì sìn bí ọmọ ẹja ṣe forí lagbó Ọ̀rúnmìlà lẹ́ ó sìn wọ́n láwọn ò ní sìn bàbá nírọ̀lẹ́ fi pa èké lẹ́ fi ṣe. wàhálà ìbára Olódùmarè ọba títí mẹ́fà dákẹ́dájọ́ ìwọ ló dáyé ìwọ ló dárùn ìwọ ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀ mí ló mọ̀. èyí ṣe irú ìjìyẹ wo lè yí lọ́dẹ̀ mi ní kí ni bẹ́ẹ̀ ní atẹ́gùn wọ́n ní ìlọ́sọ̀ọ́gún bàgẹ́bàgẹ́ àdàbà bá a gún ta lọ́dọ̀ ta lọ́lọ́
kò sógbólógbò ẹyẹ tí ráfòpin ọ̀run. kọ̀ǹgọ́ mi yàlù kó lè tún mi lù. ta ló lúwẹ̀. níbo ló ti wá torí wọ́n ní agídí ẹlẹ́ǹpẹ́ ọ̀ràn jẹgbọ́n ó dijọ́ tí aṣọ gúdúgúdú bá yá káyọ̀ tó tẹ̀rù ẹ̀ balẹ̀. Àfẹ́mi ló ní ọ́. Àfẹ́mi Jàngbólú ó máa bẹ̀kẹ́ nítorí pé àfẹ́mi lágbẹ́jẹ tó fi ìyá kárọ́. Àfẹ́mi àkóṣe tó fi ìyá kóṣù. Àfẹ́mi lékèlékè ṣe ó fi ìyá já fún. Àfẹ́mi ó ti dẹrẹ́ jẹ́bẹ̀ ó ti yá ẹ̀bẹ̀ pọ̀. Àfẹ́mi iṣẹ́ ọmọ ẹlòmíì Ọ̀rúnmìlà ó tọkọ wá láàmì ó. màá jáde ó ní àbímọ̀sọ asárẹ́ka mo di ọmọ olúgbé mo dò sàti dá mangiri lọ́gàjọ́ njọ mẹ́kẹ́ bá fojú kan dígí njọ náà ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé ó fojú kan dígí lọ́dí ọ bẹ́lẹ́dà rẹ̀ pàdé sẹ́kọ̀ ńlá bí ìrókò tó gbàbọ̀dé. ọmọdé jí bójúbò lásán àwọn àgbẹ̀ gbòógì bójúbò lọ́fẹ̀ẹ́ ẹ̀ ń bá bójúbò dùn yóò dáwọ́ ajábọ̀ ògùn ilé là wọ́n ní yóò lọ gbàlejò látògùn ọ̀dán wọ́n tó bá fojú gbàlejò orin yóò máa kọ abójúbòdù àríyé abójúbòdù àkùmá. ojú ni mo mú wòran kẹ́kẹ́ lé àwọ̀ gígírí ẹsẹ̀ ni mo mú ní kàkàtà lọ́dún fẹ́ mo rántí ọjọ́ tí abẹ́fẹ́lẹ́ kúrọ̀ wájibájí bẹ́nu gbajúbẹ́dán wọ́n fi àtàǹpàkò àgbègbè ní wọn náà wọ́n ìlàmì lórí gbọ́ alájàlẹ̀ bọ́bá kù dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rígbà sọ ní ọ̀balẹ̀ lónìí. bóyá jẹ́ mo fẹ́ wà kọjá kù fẹ́lá gidi ọmọ olùmọ̀dìdí ọmọ olójà ọmọ láǹgìdì ọmọ olódò nítorí pé ẹ̀kú méjì olúmẹ́lẹ̀ ẹja méjì kábí rẹ̀ gbàdà èyí ńlá méjì tó ti wọ yòòṣùká àgbo méjì tó bá mú rẹ̀ dẹ́rẹ́dẹ́ ẹ̀yà ńlá méjì àbífò gàǹgà ó yẹ ṣubú rẹ̀ pẹ̀kú. ẹ̀jẹ̀ èèwọ̀ òkú ewúrẹ́ wọ ọ̀dọ́ tẹlútẹlú òkú àgùntàn àwọn àgbẹ̀ mọ́lẹ̀ fọ́ọ̀n wọ́n gba létí ọmọ òtó mú wọ́n jì mí láyọ̀ ọmọ ògbègbè wọ́n fàjà ọ̀sàgbà lórí gbàrúgbàrú wọ́n lọ́mọ tá lè mí ṣe mo lè tọ́kọ́ ọjọ́ kìíní àná àdé ńlá kókó wọn mọ́kẹ́gi. ọdún rẹ ọmọ akẹ́kọ̀ọ́ wá sóògùn ó lọ́yọ̀dún òun òrèlé mọ́ jagun mọ́lú ń bọ̀ ó ṣì kàkópa lọ́wọ́ kí ìlú kò ti bá tún jẹ́. àfẹ́mi lágbèsè tó ìfìyà káró àfẹ́mi yàtúkọ́ ṣe tó ìfìyà ẹ̀kọ́ sùn àfẹ́mi lékelèké ṣe tó ìfìyà ẹ̀kọ́. gbogbo aráàlú Gìrìwò àti sóríire o nínú Gìrìwò ayọ̀ ti wọlé tọ̀ wá ṣé ìfẹ́nu lẹ́ni àbẹ́jáde ẹ̀fọ́ ta sí ni ìrẹ́ ti wọlé dé ayọ̀ ti wọlé tọ̀ wá. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ọdún tó sọ̀rọ̀ lólu ẹ bá mi kọ́ ni. Ẹ gbà mí gbọ́. Ṣé ẹ rí nígbà tí n bá pọ gbogbo tẹnu mi lẹ̀ tí mo sọ tó ṣẹlẹ̀ fún yín? Mo mọ̀ pé gbogbo yín pátápátá lẹ́ẹ̀ padà bá mi gbérin. Táwọn àjọ ọjọ́ jàgé ní yòdò jáde níbi tí mo wà. Ṣé bá a mọ àpáta pààrà àbí kí ni wọ́n ti. sọ́kún bẹ́ẹ̀ mọ̀ gbẹ̀mí wa lọ ni. ó ti kú. ṣọ́ọ̀ṣì èrè àbò ṣàwàdà bẹ́ẹ̀ lọ fi tí ọ̀sẹ̀ ṣàwàdà o. bàbá jẹ́ ọlọ́pàá yìí sọnù kúkú yìí ni. kò burú eré lẹ́rù pé mò ń ṣe. ṣé bí gbogbo àṣà àwọn jagun mọ́lú. tí gbogbo wa lérò pọ̀ ló ń dà wá láàmú nínú ìlú yìí. ó ń lòlùgbà aláwa o. ó ti pa pátá dànù. ẹ tí gbà mí gbọ́. kódà níbi tó jẹ́ olùgbàláwadé wọ́n ti padà kéde pé Jagunmọ́lú òní ó padà di olórí tuntun nínú ìlú. àtúkú ayé àṣẹ. àdìwọ́ ẹ̀ṣẹ̀ tó láti bá mi kọ́ ni àbẹ́ ẹ̀ṣẹ̀ tó. ó yá èmi náà ò ní yọ̀ sí. èmi náà ò ní yọ̀ sí. báà ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. èmi náà ò ní yọ̀ sí. èmi náà ò ní yọ̀ sí. èmi náà ò ní yọ̀ sí. báà ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. èmi náà. ẹ wo mi ṣe rí eléyìí tẹ rí mo ṣe bẹ̀rẹ̀ sẹ́ni o ìwà kiri káàkiri gbogbo pẹ̀lú ìlọ ọmọ ìjábọ̀ sọ ibi táyì náà bá ní lọ́mọ lọ.
ìwọ ìṣòwò ọ̀pẹ ńlẹ́ o. Ifá ní ọ̀pá gbóngbó ní ṣáájú àgbọ̀n ní jákó. Ẹsẹ̀ méjèèjì àjìjà dọ́nà poromu. Kíjìpá àbìtá para. Adé afúkẹ̀lẹ̀ tí ṣàwò kẹ́yìn wọn léńjé. Wọ́n ní kẹ́rùbà ìkúláyé. Ǹjẹ́ kẹ lẹ́rú o kẹ lẹ́tù. Bí awilade. Àwọn àgbábọ̀ wọ́n ní orí làbábọ̀ àbáfòrìṣà sílẹ̀. Ìgbà tó rí ń gbé ní níbo lò sáwà. Ẹ̀yìn tó wá kù nínú ètò káwa ṣe fún wa. Àwọn àgbàlagbà ní orílẹ̀ ẹja fi labú. Látòní lọ nínú ìlú wa ká mọ̀ rogun ògbóná mọ́ o. Àṣẹ. Látòní lọ nínú ìlú wa ká mọ̀ rogun ògbóná mọ́ o. Àṣẹ. Kí lówó mọ̀ tòrò. Àṣẹ. Kó mọ̀ tùbà. Àṣẹ. Kó mọ̀ tùṣẹ́ o. Àṣẹ. Lónìí báyìí orílẹ̀ ẹja fi labú. O ti la gbogbo àwọn ọ̀tá rẹ báyìí. Àṣẹ. O ti jù wọ́n lọ. Àṣẹ. Irọ́. Bàbá wo tẹ̀sẹ̀ ni a ṣe láti ṣe wọn. Jagunmólú o ti jagun o ti mólú o ti ṣẹ́gun fúlùú wa. Elédùmarè tí wàá ń fún ọ ṣe kò ní padà lẹ́yìn rẹ o. Àṣẹ. Bó o ṣe ń ṣe tí ń dún tó ń lù tí ń dún bẹ́ẹ̀ ni ó ṣe máa dún fún ọ. Àṣẹ. Látòní lọ o ti wá di olórí àwọn ẹ̀ṣọ́ ìlú wa yìí. Ìlú Gìrìwó wọ́n lólórí gbogbo wọn. Bọ́ ọba ti wá ń darí wọn ò ní sí wọn darí o. Àṣẹ. Wọ́n wá ní bàbá kì fún àwo kì padà ní. Wọ́n náà. Súre fún. Akínlọ́dún àwọn wọn lóde lọ́dún o. Akínfàlà àwọn wọn lóde fàlà. Ọ̀pẹ ṣẹ̀gàbọ̀ ń sùn wáwá. Ọ̀pẹ ṣẹ̀gàbọ̀ ń sùn wọ́wọ́. Ẹ̀dúdú tí kì í jẹ́ kíbi idún kò ní jẹ́ kíbi idún lẹ́dẹ̀ gbogbo wa o. Àṣẹ o. Èrò pó èrò ọ̀fà ẹ̀yà mi létí yín o. Èrò pó èrò ọ̀fà ẹ̀yà mi létí yín o. Tẹ́ ẹ bá gbọ́ gìjàgìjà lórí òrùlé Jagunmólú ní ń dún. Jagunmólú ní ń dún o, Jagunmólú ló gbòde gan. Ọmọ àtiwà arúgbójú ewé amúkìrìwógun ọmọ ọlọ́jà àpòso. Tẹ́ ẹ bá fẹ́ tún lálẹ́ ẹ bá lọ ilé ipò ẹ ti lẹ̀kùn gbọ̀ngbọ̀n. Jagunmólú ló ń bọ̀ yìí o kó ṣìkà kó palọ́lọ́ kí ló tùbà kó túṣẹ́. Jagunmólú ló ń bọ̀ yìí o kó ṣìkà kó palọ́lọ́ kí ló tùbà kó túṣẹ́. Jagunmólú ló ń bọ̀ yìí o kó ṣìkà kó palọ́lọ́ kí ló tùbà kó túṣẹ́. Jagunmólú ló ń bọ̀ yìí o kó ṣìkà kó palọ́lọ́ kí ló tùbà kó túṣẹ́. Jagunmólú ló ń bọ̀ yìí o kó ṣìkà kó palọ́lọ́ kí ló. Jagunmólú yọ lókèrè gbogbo ayé ń sá kíjokíjo. Jagunmólú ló yọ lọ́ọ̀kan gbogbo àṣebí ẹ máa sáré wọgbó lọ. Bí Jagunmólú bá yọ lókèrè gbogbo òṣìkà ẹ̀dá ẹ máa gbọ̀n kiri àdúgbò. Jagunmólú o akíkanjú ọmọdé tó jàgbàlagbà lọ Jagunmólú ìwọ nìkan ni ayé ń ké. Jagunmólú máa rọra Jagunmólú wọ̀lú tán ìlú fọkànbalẹ̀ nírọ̀rùn. Jagunmólú o máa wọlẹ̀ máa rọra ẹkùn ọkọ̀ òkè ẹkùn tagiri gbẹ́rẹ́ ìníjà. Jagunmólú akíkanjú ọmọdé gbòòrò Jagunmólú dé sinimá tó yẹ kí gbogbo ẹ̀dá wò. Àwọn àgbààgbà òṣèré ni wọ́n kópa nínú sinimá ọ̀hún Jagunmólú ìwọ nìkan ni.